Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 16 oṣù kejìlá ọdún 2025. Àkòrí: ìgbésí ayé tó bá ìjọba Ọlọ́run mu. Ìwé orin 139. Olúwa mi, wá dán inú mi wò. Ẹ̀kọ́ àkọ́sórí: kí ẹ lè máa rìn ní yíyẹ ní ti Olúwa sí gbogbo, kí ẹ máa so èso nínú iṣẹ́ rere gbogbo, kí ẹ sì máa pọ̀ sí i nínú ìmọ̀ Ọlọ́run. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 9. Bíbélì kíkà: ìwé Genesis orí 5 ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22. Járẹ́dì sì wà ní 100 ọdún lẹ́yìn ìgbà tí ó bí Énọ́kù, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Járẹ́dì sì jẹ́ 1,000 ọdún ó dín 138, ó sì kú. Énọ́kù sì wà ní 60 ọdún ó lé 5, ó sì bí Mètúsẹ́là. Énọ́kù sì bá Ọlọ́run rìn ní 300 ọdún lẹ́yìn tí ó bí Mètúsẹ́là, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Énọ́kù sì jẹ́ 400 ọdún ó dín 35. Énọ́kù sì bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú un lọ. Mètúsẹ́là sì wà ní 100 ọdún ó lé 7, ó sì bí Lámẹ́kì. Mètúsẹ́là sì wà ní 1,000 ọdún ó dín 18 lẹ́yìn ìgbà tí ó bí Lámẹ́kì, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Mètúsẹ́là sì jẹ́ 1,000 ọdún ó dín 29, ó sì kú. Lámẹ́kì sì wà ní 100 ọdún ó lé 2, ó sì bí ọmọkùnrin kan. Ó sì sọ orúkọ rẹ̀ ní Nóà, pé eléyìí ni yóò tù wá nínú ní iṣẹ́ àti làálàá ọwọ́ wa, nítorí ilẹ̀ tí Olúwa ti fi bú. Lámẹ́kì sì wà ní 100 ọdún ó dín 5 lẹ́yìn tí ó ti bí Nóà, ó sì bí ọmọkùnrin àti ọmọbìnrin. Gbogbo ọjọ́ Lámẹ́kì sì jẹ́ 1,000 ọdún ó dín 23, ó sì kú. Nóà sì jẹ́ ẹni 500 ọdún. Nóà sì bí Ṣémù, Ámù àti Jáfẹ́tì. Ẹ̀kọ́: gbígbé ìgbé ayé tó tẹ́ Ọlọ́run lọ́rùn ṣe pàtàkì gan-an fún gbogbo onígbàgbọ́. Láìka ipò tàbí ìpèníjà tí a dojúkọ sí. Ìwé Genesis orí 5 ẹsẹ̀ 19 dé ẹsẹ̀ 22 jẹ́ àkọsílẹ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olóòótọ́ sí Ọlọ́run láìka ìwà ìbàjẹ́ ayé tí wọ́n gbé. Àti kọ pé Énọ́kù bá Ọlọ́run rìn, òun kò sì sí, nítorí tí Ọlọ́run mú un lọ. Ìwé Genesis orí 5 ẹsẹ̀ 24. Nígbà tí àwọn mìíràn ń tẹ̀lé àwọn ọ̀nà ayé, ìgbésí ayé Énọ́kù jẹ́ ti ẹnìkan tí ó gbójúgbóyà láti bá Ọlọ́run rìn. Ìgbésí ayé Énọ́kù fi hàn pé ìtẹ́lọ́rùn Ọlọ́run kì í ṣe nípa àwọn àṣeyọrí tí gbogbo ènìyàn tàbí ipò tí ènìyàn wà ní àwùjọ. Ó jẹ́ nípa níní ìbáṣepọ̀ tímọ́tímọ́ ojoojúmọ́ pẹ̀lú Ẹlẹ́dàá wa, rírìn ní ìgbọ́ràn, gbígbẹ́kẹ̀lé àti gbígbé ìgbé ayé tí ó ṣe àfihàn ìwà rẹ̀. Ọlọ́run ò wá ìlànà ìsìn tàbí pípé ènìyàn, ó máa ń wá ìṣòótọ́ àti ìrìn déédé. Kíkọ́ ẹ̀kọ́ láti inú ìgbésí ayé Énọ́kù, ó túmọ̀ sí rírìn ní ìmúrasílẹ̀ pẹ̀lú Ọlọ́run lè ní ipa nínú ayé wa àti àwọn ìran wa tí ó ń bọ̀. Ẹ̀kọ́ àmúrelé: ìrìn ìjólóòtọ́ pẹ̀lú Ọlọ́run mú inú rẹ̀ dùn, ó sì máa ń fi ipá tó máa ń wà pẹ́ títí hàn. Àdúrà: Olúwa, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé tí yóò bá àwọn ìlànà ọ̀run mu. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.